Olorun ku wa tan bi awon to ti ko wa to wa fola awon to ro gbo awon to ti ro wa pe ton se bi Olorun ku wa tan bi awon to ti o wa to wa fola eh ibe foju si ona o gba be mo ti lo mo yin lowo o